mo ṣèbà fọ́lọ́run o mo ṣèbà fọ́lọ́run mo ṣèbà fọ́lọ́run o mo ṣèbà fọ́lọ́run òkun lọlá àmọ́ o mo ṣèbà fọ́lọ́run ìbà lèmi ọ̀fọjọ́ òní ju eré mi dọ̀là tó kọrin ìbà lọ́wọ́ olódùmarè mo rí bá olódùmarè lónìí kójójú mi ṣe ìbà lérìnjú tó fi dolúgbó ìbà lẹ́fọ̀nṣe tó fi gba ààyò lọ́wọ́ olú ọ̀dàn ìbà lèmi òkun lọ́lá mọ̀ ó ń fò ní jú kí elédùmarè ó jẹ́ ojú mi ṣe tó wọ́n ní ẹkú ilé làkàrà lé ẹ̀rì wà là ṣèrò ọ̀nà ẹ̀ka alẹ́ lòun ataná àgòlọ́nà ní tàwọn arìnkùn òkun lọ́lá àmọ́ ó ọmọ orí là ń pàtẹ aṣọ ọrùn là ń pàtẹ ẹlẹ́kẹ̀ ìbèdí là ń pàtẹ ọmọlé bàbá mi òwe lẹṣin ọ̀rọ̀ bọ́rọ̀ bá sọnù òwe la fi wá láti iléeṣẹ́ ìkòkò àṣà TV òwe Yorùbá wo la fẹ́ gbé yẹ̀wò lónìí òwe Yorùbá náà ló sọ báyìí pé odò tí bá ń fàgbàrá sàn bójò bá dáwọ́ odò bẹ́ẹ̀ ó gbẹ gbogbo wa la mọ̀ tí wọ́n ń pè ní odò a sì mọ̀ tí wọ́n ń pè lójò nígbà tí odò kan bá wà tó jẹ́ wípé bójò bá ti rọ̀ onírúfẹ́ odò bẹ́ẹ̀ máa ń sàn ó dájú pé tójò bá ti dá ojúsàn odò náà ó gbẹ torí pé omi àgbàrá ìnirú odò bẹ́ẹ̀ fi ń sàn kí ni Yorùbá gbà lérò tí wọ́n fi parú òwe yìí pé odò tí ń fi òjò sàn tí ń fàgbàrá òjò sàn bójò bá dá irú odò bẹ́ẹ̀ ó gbẹ gbogbo ẹ̀dá alààyè tó bá ti fìgbẹ́kẹ̀lé rẹ̀ sínú ènìyàn láì ṣe Ọlọ́run ọba kó máa retí ìjákulẹ̀ kó máa retí pé òun ọjà sọlọ́pọ́n lọ́jọ́ kan Olódùmarè nìkan lọ́ba tá a lè fẹ̀yìntì tí kì í yẹ̀ Olódùmarè nìkan ni kì í já ní kulẹ̀ Olódùmarè nìkan ni kì í dójú tì ní òun nìkan ló ṣe é fẹ̀mí tẹ̀ òun nìkan ló ṣe é gbára lé òun ló ṣe é gbẹ̀mí lé òun ni kì í já èèyàn kulẹ̀ ṣùgbọ́n téèyàn bá ti rọ̀ mọ́ èèyàn tó ti fi èèyàn sípò Ọlọ́run kó máa retí pé ojú ó tì ń lọ́jọ́ kan ìdí nìyí tí Yorùbá fi pòwe pé odò tí bá ń fi àgbàrá òjò sàn tójò bá dá irúfẹ́ odò bẹ́ẹ̀ ó gbẹ bá a ti ń jáde lọ nú ayé ẹ̀yin ọmọ Yorùbá àtàtà ẹ má jà fìgbẹ́kẹ̀lé wa sínú èèyàn Ọlọ́run ò ní kẹ́ ẹ já dìrọ̀ mọ́ yóò ṣeé ṣe o yóò dáa fún wa o ọdún tí ń bọ̀ yìí ayọ̀ la fi wọnú ẹ̀ o ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún 2022 òun náà la fi parí rẹ̀ láṣẹ Olódùmarè ó dàbọ̀.